الرحمن الرحيم والصفا الصفا فالزاجرا الزجرا فالتاليات ذكرا إن إلهكم لواحد وجاز نيكي بويا نيويا بتكي ني بانك أمين سوري نيويا بتكي ني بانك بتكي داولون نيرا سو نيباتي Now, I'm going to tell you, ipe koda ko mo je ni ti a fe ya bayi na bi nkan mi na la fe ba se gbogbo charges to ba wa lori e a le so fun ko ni o bi e charges yen nitori pe awa fe ya ni islam wa ni ka mo gba benefit lori pe aya ngba ta ba wa gba benefit so tun wa da ba tun wa short ni na fi ni ohun to yawo na ni o san awon charges ibe Allahu akbar na oni pe ani nkan kan ti won pe ni àwọn ní nǹkan kan tó ń pè ní ezibai so ezibai yìí ó dá lórí pé èèyàn ó ra nǹkan téèyàn bá ti ra nǹkan yìí wọn ó fún yàn ní nǹkan téèyàn ra yẹn but ìsanwó rẹ yóò máa jẹ pé èèyàn máa sanwó yẹn díẹdíẹ nìyẹn ní sanwó rẹ kan náà kò ṣe náà kó sínú wọn. Eléyìí ti wọnú tí a sọ lẹ́ẹ̀kan èyí tó lékè náà ra àwọn àlùfáà ni pé kò sí tó burú níbi ìwé eléyìí wọ́n ń ta fóònù lọ́jà ní 200,000 naira tó bá ti ní cash èyí tó rà nìyẹn. Àwọn kan wá ní wàhálà lọ́dọ̀ ti wá o 400,000 láta fún ọ a máa fún ẹ láǹfààní kó máa san 50,000 every month kó wá spread ẹ iye oṣù tó bá tó jẹ́ òun náà ni kí o tó san tán èyí tó lékè nínú ọ̀rọ̀ àwọn àlùfáà ni pé kò sí láì fi ń bẹ ọmọ wa. Wọ́n ní pé àwọn ní ṣọ́ọ̀bù so wọ́n já sí pé àwọn ní àwọn workers tó yẹ pé wọ́n kì í ṣe mùsùlùmí so ní àsìkò ojúmọ́ wọ́n bá àwọn tajà lọ ṣé kìí ṣe pé àwọn ti rí i. ẹlópin ìgbà tó bá ti jẹ́ sí pé wọn kì í ṣe mùsùlùmí a wà tún sọ náà pé irú àwọn ìyẹ̀wò ni wọ́n ń ta ọjà náà fún ọlọ́wà. àwọn ìbéèrè lẹ́yìn rẹ ká bá wọn bèrè wọ́n ní pé ṣé ẹni tí ó gba owó ìbá tó lè fi owó ìbá ṣe bí ọjà ká. ẹni tí ó bá yàgbẹ́ ìjọ lè fi ìtọ̀ òfin tàmà. Now, wọ́n ní pé àwọn owó tá a máa ń yá lọ́wọ́ ntẹ̀ blow lọ́rítẹ̀ tó ṣe pé tá a bá fẹ́ da padà wọ́n ó jáwọ́ ìyẹ̀wò kan bẹ̀ kẹ́ bá wa ṣàlàyé ní ọ̀gbà. Ọlọ́mọkú fún alágbọ̀nyẹ ọ̀rọ̀ rẹ̀ eléyìí ó nídi ìfarabalẹ̀ díẹ̀. Àwọn tí a ń yá ní ọ̀dọ̀ àwọn network provider wa tí a máa fún wa ní 90 naira but tába fẹ́ padà san padà kí ni wọ́n fi yọ 100 naira ǹjẹ́ rìbá ni àbí ò kì í ṣe rìbá. Àwọn onímọ̀ lágbàáyé ẹnu wọn kò lè lórí ẹnu wọn ò ṣe kí lágbèjà máa kò lè lórí. Ẹ já kọ́kọ́ wá correct impression kan impression tí gbogbo wa máa ń gbéṣẹ́ mi pé irú ẹ̀ náà ló dáhùn ní jáde nínú ìbéèrè pé àyà ara 90 naira owó kọ́ là ń ra o owó sì kọ́ ni wọ́n ń yá wa airtime o ni wọn ṣe kini ni wọn yà wá so àwọn onímọ̀ tán wá pín lórí ẹ̀ lágbàáyé sọ́nà méjì àwọn kan ní rìbá ni àwọn tán pè ní rìbá wọn nítorí pé wọn yá yín 90 naira wọn gba nítorí gbà owó kan náà yá yín airtime ni but ohun tí wọn ń jà gangan jù ni pé ohun tí wọn pè ni pé kẹ wá bọ́rò kí ni wọn pè o ẹ wá bọ́rò náà pè wá bọ́rò airtime tó wọ́ ti 90 naira wá fi wá san airtime tó wọ́ ti 100 naira pé nǹkan tí wọ́n ń ṣe nìyẹn pé wọ́n jẹ́ pé wọ́n ń bọ̀rọ̀ ní pé principle tá a sọ lẹ́ẹ̀kan láwa lò pé kúlò kọ́rdín járọ̀ náà fọ́ à ń fagbó àríbá pé gbogbo à ń yára wa ní nǹkan tó bá ti attract benefit rìbá ni pé sọ gbà tó yẹ pé wọ́n láwọn yá wa ni tó tọ́wọ́ máa gbà padà kò yẹ kó kọjá iye tí wọ́n yá wa àwọn tí wọ́n pè ní rìbá nù àwọn onímọ̀ ní tí wọ́n sọ rèé àwọn apá kejì náà onímọ̀ wa ni rárá o pé kò sí láì fi ń bẹ̀ pé kì í ṣe
riba pe lo to won le lo gbo lo ngboro pe but won si gbo lo n lo ni won se kini jama won si gbo lo n lo ni pe because nti won se gangan oni pe won taja fun e awa ni ko wa sanwo leta bi gba to pe owo to be san leta yen oni won wa wo pe ah ka lo tete sanwo owo yen o te wulo fa won na ama ngba lo ti fe di leta suru kan la won se owo to ye kan ti fi pawo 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 kan ti fi rowo owo ti fi po so iwo na san at least o ye ka ti ni jere iye bayi awa ma poju we wa pe ah ah o gbe lomi na to ba ntaja nja ma nya oja lodo oloja ko le ye wa iya kan ta buredi waju le wa nja le so ke mama e da kun iya mi ni buredi 300 naira se ta ba ya buredi 300 naira ki la fi da pada ah down one definitely ah ya buredi asigbo lo n lo ni ki la se ara buredi la win ara buredi ni kini ara la win ni agba win buredi ni oh ba ma lo gbolo mo me da ko ya buredi 200 naira nbe ko da ti awon na ba fun o oh ri to fi mo be ni pe iwo jo wa di yo keji ko wa lo ra buredi 200 ni bo mi ko wa mu wa ke mama buredi ti mo ya lana o na ni yo dija bi oni dija kini won para wi a o gbadun ni a o ya owo lo san ah se mo ni e ya mi ni a mo ni o wi ona mo pe owo lo fi wa san se yija wa ni yun ni se bo ra lawin ni mo kan bi sanu re gbogbo ola siri o tun wa ni o da buredi para so awon ni mo wa ni pe definitely a yara wa ki la nse an ta lawin awon ni be na wa ni airtime ta boro ta ba boro airtime nja ni airtime ta da pada fun won owo na la subscribe ta fi ra airtime ni owo won won ni so araja awin ni ya ba araja awin be nje wa le wo pe ah nitori po ni tete sanwo in fowo kun e ko ti dabi oro olokada ta wi le kan so wallahu a'lam ile ide ni to fe suma odogo oro julo wallahu ta'ala ko ni be ni be pe to ma da si pe yan ni omo ti o fi ise orin kiko se ise se so ti sin fun awon bi re ni owo so se ru owo bayi se yan le ma gba se o to iru owo bayi awon na ti mo pe ona haram ni omo na ti ri den tenu wa le to oro lati le ko ko ni bi ibajeun tawa na ba to ton e ja so fun pe wa owo to ba fun mi mi ni gba ki lo de tori pe ona haram ni o ti ri bo yo lon le lu yan na o fi tun omo na se Allah wa be na ni yahu iyun ti e sapapo gan omo nko yahu to ma po lo ri je olowo o wa ko wale iwo na wa ndaru owo bi e sapo ulaika ma ya quluna fi butuni himun nara wa sayasnauna bere ni o fejo bere oni pe ti eyan ba ra moto 600,000 so wa to bi osu melo kan o ta ni 700,000 naira so we kin ni dajo o jere o taja na ni o se business ni o si jere olohun ja ma jere ru e na wa ni pe ti eyan ba ra phone so eyan wa ja ra pa le yan ko 3 years guarantee warranty si so bi ni pe se ko nje pe yan si ko sinu iba a lo pin igba te yan o ba ti ra awon kan ton ba fi nkan anfani kan si ta ba ti ra nitori anfani ti won fi si but ton ba fa warranty kan si won fi polowo ja won ni pe ti nkan bayi ba baje be wa a wa responsible lati bo tun nkan na se Allah wa na won ni kilo fi islam lori POS oro to feju ni oro POS awon university so awon imo yin kan to po nipa re tan ja awon agbalagba ninu awon afa sunna ama oro apa kan ninu won o na ni emi o ko ti bayi o ni pe seri POS o da ye bi igba ti apojuwe re ni o se pa won yen ti so boya bi igba ta yara wa lo bi igba pe bi igba pe alaye ti po ama seri n to jo re o jo bi agency ni on lo si sumo julo lapojuwe ti ma be lo banki lati bi ti mo fe lo re gba owo abi fe lo re transfer owo si yan se pe inna wo moto in se wahala lo mo wa ready kan ni sale le mi o wa ni afa mi wo mo wa ni afa e ga pade mi lo afa wo le lo mu lo banki ni ai mo wori e je mi ba yin lo banki te fe lo se be sanwo ni in ba yin san
se fe gbowo ni in ba yin gba amo o e so ye bayi bayi fe mi lo wo pe mo se wahala lo mo se wahala bo ina da ba le ni to gberu nkan bayi kale to wa ba wa se wahala yi lo to se wahala yi bo to ba charge wa lori e bo lo ti rija won ha o gbowo se re ni fe na lawon ni pos na wahala to ye ka se lo wahala to ye ka se bo awon si ba wa se Wala ya Allah wa interest bank no pay no go ah budget interest bank no pay no bank ta interest wa lo ye no interest wa no ala bank to gbolo ko an lo zenith and lo bank lo go and lo bank lo withdraw o na wa je fun jun eh ki lo ru pe fun zenith abun je fun gtb case o to la bi ba soro pe ise to nse pelu awon oni riba bo act ta wa ba dapo oni ta so lo yi wa Allah so kon lo ka ele o je igbe pari be ni ka so igbe ani ti o je Christian ti o ki se musulumi eso se won le ba wa se advert won le ba polowo ja wa lagara igbe won ni mo nipa ipolowo yi to a je ki boya won polowo le lona ti o ni je pe islamic kinisha won polowo ni polowo to ba je pe ipolowo ti o ni mu esin ti e ma o kan dabi igba ta gbe ise fun pe ko ba kanle a gbe ise fun pe ko ba mole rebi break layer a gbe ise fun pe alagbafo ko ba wa fo aso a tun wa gbe ise fun pe a fe taja o ma ba wa polowo oja wa ti o ba ti ni fi gbogbo to ba le jo mo esin ti e si Allahu akbar wa alaikum salam Okay. We have spread the money somewhere. Okay. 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 Zaka lori nkan haram ama ka ri pe yi ta won alfa kan wa yo le pe yan le ta yan na wa in to wa convince yan ni pe iyan le ta pe yan ba ta porowo me ti zaka ba wo owo be ka yo zaka re Allahu a'lam sallallahu wa sallam ala abdika rasulika muhammad wa ala alihi wa sahbihi ajma'in subhanaka wa hamdika inshallah la ilaha illa anta astaghfiruka wa atubu ilaik